Mátíù orí keje. Ẹ má ṣe dáni ní ẹjọ́, kí a má bàa dá yín lẹ́jọ́. Mátíù orí keje. Ẹ má ṣe dáni ní ẹjọ́, kí a má bàa dá yín lẹ́jọ́. Nítorí irú ìdájọ́ tí ẹ̀yin bá ṣe, òun ni a sì ṣe fún yín. Irú òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ̀n, òun ni a sì fi wọ̀n fún yín. Èyí ti ṣe tí wọ́n sì ń wo ẹ̀rùn igi tí ń bẹ ní ojú arákùnrin rẹ̀, ṣùgbọ́n ìwọ kò kíyèsí ìtì igi tí ń bẹ ní ojú ara rẹ̀. Tàbí ìwọ ti ṣe wí fún arákùnrin rẹ̀ pé, jẹ́ kí èmi kí ó yọ ẹ̀rùn igi tí ń bẹ ní ojú rẹ̀, sì wò ó, ìtì igi ń bẹ ní ojú ìwọ tìkára rẹ̀. Ìwọ àgàbàgebè, tètè kọ́ yọ ìtì igi jáde kúrò ní ojú ara rẹ̀ náà. Nígbà náà ni ìwọ sì tó ríran gbangba láti yọ ẹ̀rùn igi tí ń bẹ ní ojú arákùnrin rẹ̀ kúrò. Ẹsẹ̀ 6. Ẹ má ṣe fi ohun mímọ́ fún ajá, kí ẹ má sì ṣe sọ pẹ́ẹ́lì yín síwájú ẹlẹ́dẹ̀, kí wọ́n má bàa fi ẹsẹ̀ tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọ́n á sì yí padà ẹ̀wẹ̀, wọ́n á sì bù yín sàn. Béèrè, a ó sì fi fún yín. Wá kiri, ẹ̀yin ó sì rí. Kànkùn, a ó sì ṣí lẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó béèrè ń rí gbà, ẹni tí ó bá sì ń wá kiri ń rí, ẹni tí ó bá sì kànkùn ni a ó ṣí sílẹ̀ fún. Ẹsẹ̀ 9. Tàbí ọkùnrin wo tí ń bẹ nínú yín, bí ọmọ rẹ̀ bá béèrè àkàrà tí ó jẹ́ fún ní òkúta, tó jẹ́ fi òkúta fún, tàbí bí ó béèrè ẹja tó jẹ́ fún ní ejò. Ǹjẹ́ bí ènìyàn búburú bá mọ̀ bí a ti ń fún ẹ̀bùn rere fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ohun rere fún àwọn tí ó béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà gbogbo ohunkóhun tí ẹ̀yin bá ń fẹ́ kí ènìyàn kó ṣe sí yín, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó ṣe ṣíṣe sí wọn gẹ́gẹ́, nítorí èyí ni òfin àti àwọn wòlíì. Ẹ bá ẹnu ọ̀nà ìhà wọlé, gbooro ní ẹnu ọ̀nà náà, àti oníbú ní ojú ọ̀nà náà tí ó lọ sí ibi ìparun. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ẹni tí ń gba ibẹ̀ wọlé, nítorí tí bí yíyá ní ti ẹnu ọ̀nà náà àti tòòrò ní ojú ọ̀nà náà tí ó lọ síbi ìyè díẹ̀ ní àwọn ẹni tí ó ń rìn. Ẹ máa kíyèsí àwọn èké wòlíì tí ó ń tọ̀ yín wá ní àwọ̀ àgùntàn, ṣùgbọ́n apanijẹ ìkookò ni wọ́n nínú. Èso wọn ni ẹ̀yin ó fi mọ̀ wọ́n. Ènìyàn máa ká èso àjàrà lórí ẹ̀gún ọ̀gán, tàbí èso ọ̀pọ̀tọ́ lára ẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, gbogbo igi rere ní í so èso rere, ṣùgbọ́n igi búburú ní í so èso búburú. Igi rere kò lè so èso búburú, bẹ́ẹ̀ ni igi búburú kò sì lè so èso rere. Gbogbo igi tí kò bá so èso rere a ó ké lulẹ̀, a sì wọ̀ sínú iná. Nítorí náà nípa èso wọn ni ènìyàn yóò fi mọ̀ wọ́n. Kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa Olúwa ni yóò wọlé ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ ti bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn yóò sì wí fún mi ní ọjọ́ náà pé, Olúwa Olúwa, àwa kò ha sọ tẹ́lẹ̀ ní orúkọ rẹ, àti orúkọ rẹ kí a fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde, àti ní orúkọ rẹ kí a fi ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá?
ìgbà náà ni èmi ó sì jẹ́wọ́ wí fún ọ pé èmi kò mọ̀ ọ́, èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Verse 24. Nítorí náà ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí tí ó bá sì ṣe wọ́n, èmi ó fi wé ọlọ́gbọ́n ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sórí àpáta. Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́ wọn, ó sì bu lu ilé náà, kò sì wó nítorí tí ó fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta. Verse 25 again. Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́ wọn, ó sì bì lu ilé náà, kò sì wó nítorí tí a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta. 26. Ẹnikẹ́ni tí ó bá sì gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí tí kò sì ṣe wọ́n, òun ni èmi ó fi wé aṣiwèrè ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí iyanrìn. Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bì lu ilé náà, ó sì wó, ìwó rẹ̀ sì pọ̀ jọjọ. Nígbà tí ó sì ṣe tí Jésù parí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí tán, ẹnu ya gbogbo ènìyàn sí ẹ̀kọ́ rẹ̀, nítorí ó ń kọ́ wọn bí ẹni tí ó ní àṣẹ, kì í sì ṣe bí àwọn akọ̀wé. Àmín.